ẹ kú dédé àkókò yìí ní gbogbo ibi tẹ ti ń gbóhùn èmi ọmọ yẹn ìlàjú lórí ètò ìlàjú tv show náà ni ètò tá a ti máa ń fọ̀rọ̀ jomi toro ọ̀rọ̀ mo mà tún gbedé ní gbogbo ẹ̀yìn èèyàn mi pátápátá ẹ̀yìn mọ́mì mi ẹ̀yìn dádì mi lórí ètò tá a ti máa ń sọ oríṣiríṣi ìrírí kí ni mo mú wá sétí ìgbọ́ gbogbo wa ní àkókò yìí ọ̀rọ̀ tó lágbára díẹ̀ ni mo ń fi àkókò yìí mo fi ń bẹ gbogbo àwa mọ́mì àwa dádì gbogbo ẹ̀yìn brothers and sisters mi pátápátá lórí ètò ìlàjú tv show yìí náà ni wípé kẹ ẹ jọ̀ọ́ ọ̀rọ̀ lórí àwọn ọmọ wa náà ni mo gbé wá sétí ìgbọ́ gbogbo wa ní àkókò yìí ọ̀rọ̀ tó lágbára ni mo fẹ́ sọ létí gbogbo wa yìí mo ń bẹ gbogbo wa pátápátá kẹ bá mi ṣí ọ̀rọ̀ yìí ẹ jẹ́ kí many people kan rí kí àwọn òbí lọ́pọ̀lọpọ̀ kan wo ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí kẹ jẹ́ kán gbọ́ sétí ìgbọ́ wọn kí ni mo mú wá sétí ìgbọ́ gbogbo wa ṣe rí ìrírí kan ló ṣẹlẹ̀ láàrin family kan tó jẹ́ wípé ó kù díẹ̀ káàtó wọ́n ní orí títáyé gbé wáyé gẹ́gẹ́ bí òwe yorùbá òun kọ́ ni kẹ́hìndé gbé wáyé bí ọmọ kan ṣe lè mọ̀wé ó yàtọ̀ sí bí ìkejì ṣe lè mọ̀wé ọ̀rọ̀ ọmọ ìyá méjì kan ni mo sáré gbé wá sétí ìgbọ́ gbogbo wa ní àkókò yìí wọ́n ní àbúrò ó mọ̀wé ju ẹ̀gbọ́n lọ kí ló wá ṣẹlẹ̀ gbogbo ògbà làwọn òbí ọmọdé yìí máa ń ná ọmọ 12 years ni wọ́n ní wọ́n ti ń wèsì owó lé lórí gbogbo ògbà náà máa ń ná ọmọ yìí tó ń repeat class orí fún kíni kò mọ̀wé wá jẹ́ ká máa ní sùúrù tí ò bá mọ̀wé á ní nǹkan kan tó jẹ́ wípé ó gùdù sí mo ń fi àkókò ìrọ̀ gbogbo àwọn òbí pátápátá à ní dààmú o àwa la bí àwọn ọmọ yìí ẹ jẹ́ ká máa nífẹ̀ẹ́ àwọn ọmọ wa bí a ṣe nífẹ̀ẹ́ ẹnì kejì ẹ jẹ́ ká máa nífẹ̀ẹ́ àwọn ọmọ wa bákan náà nítorí fún kíni àwa lọ lọ́kọ̀ tá a wọ àwọn ọmọ yìí wá sílé ayé ìyá yìí nítorí pé ọmọ yìí ò mọ̀wé ó bẹ̀rẹ̀ sí ní develop ìkórira hatred lára ọmọ yìí tí kò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀ mo rọ gbogbo àwọn abiyamọ pátápátá nǹkan tó dára lọ́lọ́run fún wa ẹ jẹ́ ká máa ní sùúrù tí ò bá ti mọ̀wé torí pé ọmọ yìí ò mọ̀wé àwọn òbí ẹ̀yà àti bàbá wọn wá kórira ọmọ yìí tó jẹ́ wípé kò sí nǹkan tọmọ yìí lè béèrè lọ́wọ́ mọ́mì àti dájì ẹ̀kan da lóhùn bàbá tiẹ̀ sì máa ń ṣe ojú àánú fún ọmọ yìí ṣùgbọ́n màmá ẹ̀ kò ń fẹ́ rí imí ọmọ yìí ní àtàn rárá mo ń fi àkókò yìí bẹ gbogbo àwa mọ́mì ẹ jọ̀ọ́ ẹ jẹ́ ká máa nífẹ̀ẹ́ àwọn ọmọ wa bákan náà ẹ má tì torí pé bóyá ìkan mọ ìwé ju ìkan lọ òun la ṣe máa kórira wọn kò dára rárá yìí tí ò mọ̀wé ó lè ní ibì kan tó máa gùd sí bó jẹ́nu kọ́ṣẹ́ ni ẹ jẹ́ kó lọ kọ́ṣẹ́ á mọ̀ ọ́ lágbára ọlọ́run ọba mi Èdùmarè àti rí ọ̀pọ̀lọpọ̀ ènìyàn tó jẹ́ wípé iṣẹ́ ló kọ́ kò kàwé kò tiẹ̀ lè di báírò mú kò lè dá orúkọ ara ẹ̀ ka kọ ó ń di mi lóní àwọn ń lówó lọ́wọ́ ó ń control tún gba graduate sí company tó ní sí ilé iṣẹ́ tó ní ẹ jọ̀ọ́ mo ń bẹ gbogbo àwọn òbí pátápátá à ní rí dààmú ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ mo ní kí n sáré gbèsè tí gbogbo wa ni èní ni mo gbọ́ ọ̀rọ̀ yìí tó jẹ́ wípé ó dùn mí gidi gan ni lọ́kàn ọmọ kékeré ọmọ 12 years lọmọ yìí ó mà fẹ́ lọ pokùnso ni nítorí fún kíni ó ní àwọn òbí òun méjèèjì wọn ti kórira òun pátápátá ó ní wọn nífẹ̀ẹ́ òun rárá ó ní tìtorí pé òun ò mọ̀wé wọ́n wá bẹ ọmọ wípé kó jọ̀ọ́ arákùnrin tó rí ọmọ yìí ọlọ́run ló kó àwọn ìdílé yọ a ní lójú ẹkún bẹ́ẹ̀ la ní lẹ́ẹ̀kẹ́ ò ṣe lágbára ọlọ́run ọba gbogbo ọmọ tọ́lọ́run fún wa ayọ̀ la máa rí lórí wọn mo ń rọ gbogbo àwọn òbí pátápátá ẹ má jẹ́ ká kórira ọmọ kan jù kan lọ nítorí fún kíni kò mọ̀wé tí ò bá mọ̀wé á ní nǹkan kan tó lè ṣe mo ń fi àkókò yìí bẹ̀ wá pátápátá a ní jẹ̀bi lọ́lá ọba mi Èdùmarè ẹ jẹ́ ká yé na ọmọ tí ò bá mọ̀wé ẹ yé na wọ́n torí fún kíni ọpọlọ yìí kò dọ́gba ọpọlọ táyé ó yàtọ̀ sí ti Kẹ́hìndé mo ń fi àkókò yìí rọ gbogbo òbí pátápátá a ní jẹ̀bi lọ́lá ọba mi Èdùmarè ẹ jẹ́ ká máa ní sùúrù ọmọ yìí ó ti pokùnso tán ó ti lọ mú okùn àmọ́ ibi tó ti rókùn nítorí fún kíni àwọn òbí yẹn ń ná ní gbogbo ìgbà náà fi ń na ọmọ yìí mo bẹ gbogbo òbí pátápátá àní jẹ̀bi lórúkọ ọlọ́run ẹ jẹ́ ká máa ní sùúrù lórí ọ̀rọ̀ àwọn ọmọ wa ire ló máa gbẹ̀yìn wa lórúkọ ọlọ́run o ọmọ wa ò ní pokùnso o ẹ jẹ́ ká nífẹ̀ẹ́ àwọn ọmọ wa bákan náà ẹ ṣe mo dúpẹ́ èmi ọmọ yín ìlàjú ni mo ń padà bọ̀ ire o